Eweso eku oni o. Jebu malare madu mozu gbedi yeje weso eku oni o. Ijebu malare waye we. Ayaye we mo oyinbo mo re Legosi ìlú òyìnbó. Jebu le amadu made o. Jebu le amadu madu mosu gbedi yeje bu le o mere ni wa. Ọmọ bá to ma wu jale. Ohun Jebu lo we ni re win ni o. Se bo ohun Jebu lo we ni win ni. Ohun Jebu lo fe ni re to ku soju agemo baba yin lo ma lagemo abi di ohun ni. Kò sẹ́ni tó mẹ́gun ọgbó ṣàrà rí ibà ní ló mẹ́gun ọgbó rẹ́mọ. Ọmọ tó pa àjèjì wọn gbọ́dọ̀ wà jèjì tó bá wọn gbó òòyì yóò dẹni ẹ̀fọ́ rán lè jẹ ẹ̀fọ́ mèrè níwà. Ẹ̀yin lọ́mọ mọ ráyè mọ̀mọ́ rọ́pò. Mọ́mọ́ kò tó ẹ̀yẹ sí ìtì lọ. Mo ní súnlé wọn lọ́bẹ̀ ọ̀bẹ kan so tó kù níbẹ̀ lè bàbá tó bí yín lọ́mọ. Ọmọ ẹlẹ́kùnlé àdéhùn rẹ̀. Òṣàjẹ́ ń dàbí onílẹ̀ ilé yín. Bí wọ́n bá ṣe bí onílẹ̀ yìí. Wọ́n lè wá bí onílẹ̀ ilé jẹ́ wo ohun èrè ni wà. Kékeré tí bẹ lóde jẹ́ wo owó, àgbà jẹ́ wo owó, kúkú jẹ́ wo owó, gíga jẹ́ wo owó, ìtọ́ jẹ́ wo owó. Mo mọ Ìjẹ̀bú tí mo mọ̀ wọ́n lọ́wọ́ lọ́wọ́ o. Ìjẹ̀bú ilé ọ̀rẹ́ èrè ni wà. Ẹ̀sọ́ wẹ́ kúkú wọ ní o. Ìjẹ̀bú malárẹ̀ mádùn mùsùn pẹ́ ti yẹ́jẹ́. Bóun Ìjẹ̀bú àwọn ní ẹ̀wọ̀n ni, bóun Ìjẹ̀bú àwọn ní ẹ̀wọ̀n ni, bóun Ìjẹ̀bú afẹ́ ní rẹ̀ tó kù sọ́dún agẹmọ́. Ẹ̀yin lọ mẹ́lẹ́kùn ní àdéhùn yóò sá. Tẹ̀ǹdà bí onílẹ̀ yìí wẹ́ sọ́. Wẹ́ kúkú ní o. Ìjẹ̀bú alárẹ̀ wáyé wáyé wẹ́ o.